Oba, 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 O
Let's take my whip go for a good. He lives so far. Can't take my good in the back. I can't let it run. I can't take it to the shop. As I do, we keep on the back. Oh, no, no, no. As I do, we keep on the back. Oh, no, no, no. Don't
Arambe ti o peda,
Mo dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé
ìyàlẹ́nu ló jẹ́ fún mi lóòtú tó wà sí lódodo ṣùgbọ́n ẹni tó fún mìíra òun náà ni ọlọ́fà ọlọ́fà pè mí ní àná pé àwọn bọ̀ wá bá mi ṣeré onímì ìsọfún ọlọ́fà èmi àti ẹlẹ́gùsì a sì wà lẹ́kọ̀ọ́ níjẹta síjẹrin wọ́n ní ọ̀la làwọn ń bọ̀ pẹ̀lú gbogbo nǹkan ta fẹ́ ṣe nífẹ̀ẹ́ mi ò sọ fún mi ò yọ àwọn bàbá bàbá ìlẹ́nu kí ló ń ṣẹlẹ̀ ọlọ́fà ló kọ́kọ́ ní pé àwọn bọ̀ lọ́jọ́ méjì pẹ̀lú mi mo wá rántí pé ní ọdún tó lọ ọlọ́fà náà wá a jọ lọ ṣe nǹkan tí mo máa ń ṣe ní gbogbo ọjọ́ bí mi torí mi ò ṣe nǹkan báyìí ó yà mí lẹ́nu púpọ̀ púpọ̀ nǹkan tí mo máa ń ṣe mo máa ń wà pẹ̀lú àwọn aláìní àwọn tí wọn ò rìnà àwọn odi àti àwọn tí ò ní ìyá tí ò ní bàbá tí mo máa ń ṣe púpọ̀ jù nìyẹn a ti wá sọ di bl ẹ̀kọ́ tá a máa ń ṣe ní ọbáfẹ́mi awolowo university iléèwé gíga yẹn tẹ̀ ti wá gbà lọ́wọ́ mi wọ́n ti wá sọ di àṣà ní ọdọọdún ṣùgbọ́n eléyìí wá yà mí lẹ́nu púpọ̀ púpọ̀ torí mo ti jí láti lọ fi ibì kan lọ́lẹ̀ fún àwọn tí ò ní náà láti mọ̀ nípa àṣà wa ó wá bẹ̀rẹ̀ sí pè mí bẹ́ẹ̀ pé kí n máa bọ̀ kí n máa bọ̀ kí n máa bọ̀ ipe ọ̀pọ̀lọpọ̀ àwọn orí adé wà ní ààfin mo ní rárá o èmi ò wá sí ààfin o bí wọ́n ṣàṣe pétépé o nìyẹn mi ò rírọ ẹ̀rí àṣé olórin gan-an olórin ní mo rò kó jẹ́ o àṣé ó ti di kúrú plọ́tà ètò tí à ń ṣe lọ́wọ́ bó ṣe ní pé ká pátì nìyẹn ẹni tó jẹ́ aṣojú orílẹ̀-èdè amẹ́ríkà kan kì í ṣe ààfin ló yẹ kán wá ibi ta kí ń ṣe ètò ló yẹ kán ti wá bá wa mẹ́ mo wá ní pé kí ló ń ṣẹlẹ̀ bọ̀ mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run olódùmarè tẹ pọ́n mi lé ọlọ́run olódùmarè bàbá mi pọ́n yìí náà nìyí gbogbo àdáwọ́ lé àmàyọrìṣe ni mo dúpẹ́ lọ́wọ́ yín gbogbo ẹ̀yìn bàbá bàbá yìí nítorí pé ẹ̀yìn náà ni aṣọ ìbora tí mo ní orí ìtẹ́ wa rèé àjọ nìtẹ́ yìí ni torí kò sí ẹni tó ń lè ní pé òun péra ẹ̀ ní ọmọfẹ́ gbogbo àwọn ọmọ kárọ̀ òjìrè pátápátá lọmọfẹ́ mo wá fẹ́ kí yín mo fẹ́ kí yín ní ọ̀tọ̀ àti ọ̀nà tí ó yàtọ̀ púpọ̀ púpọ̀ nítorí pé mi ò rò pé mo pe ìkọ̀kọ̀ yín nígbà tí mo tún rí bàbá òṣìmàwé mo rí bàbá dèjì mo rí ẹ̀hún bàbá bàbá yìí mo rí àlàyé títẹ fún àlàyé mo ní àjọsọ́bà yìí ó yẹ kémi àti ìjọ ní ìpàdé kan ní ọ̀sẹ̀ tó ń bọ̀ kábíyèsí ẹ̀ fún àlàyé mo ní àṣẹ yìí náà wà nínú gbogbo ètò yìí ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ náà olódùmarè ọlọ́run olódùmarè àtújọ kí a tún máa pẹ́ fúnra wa gbogbo àdáwọ́lé wa a máa yanṣe ire gbogbo ibi tí ẹjọba lé lórí ìlú a máa jọlé ilé lórí o mo kí gbogbo yín pátápátá ìtẹ yín náà tẹ fi mí sí ọlọ́run olódùmarè náà ló bá mi gbé lágbára ọlọ́run olódùmarè mi ìdẹ̀ ní dójú ti ìlú o ìtẹ gbogbo wa tí gbogbo wa dìrọ̀ mọ́ náà ní a ó pẹ́ fúnra wa o mo kí gbogbo yín mo wá kí ìyá wa mọ́ni mi ìyẹn náà tún yọ àmì lẹ́nu púpọ̀ púpọ̀ pé àjọsọ́bà yìí mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run fún ìfẹ́ tẹ́ni sí wa lórí ìtẹ́ oòdùà ní gbogbo ìgbà mo dẹ̀ kí gbogbo àwọn tí ó wá láti port harcourt abuja ọtúnba ọlálẹ́yẹ mo kí ọtúnba náà fẹ́mi ògúnlẹ́yẹ mo kí ẹnjìníà jọrìn gbogbo yín ó yà mí lẹ́nu pàápàá jùlọ prince ibidakọ mo ní amẹ́ríkà lè má lẹ wà mí tiẹ̀ pẹ́ pé ẹ lè lọ wá bì mo dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo ìfẹ́ tẹ́bí sí mi ọlọ́run olódùmarè a máa bá mi dúró tì yín gbogbo àdáwọ́lé a máa yọrí sí rè mo wá ní pé kí n má gbà yín lákòókò
eto yen si n lo lowo opopopo awon eyan lo si dro de nibe won ko gbe mi jade nbe ni ni o ba fe mi awo lowo university mo se ma lo sibe enikeni ti olorun ba fi ife si lo ko a jo fese kan debe a ni pe pari e mo se ma debe ti ma kuro bi tori eleyi mi o ti e mo si rara ku plotter e se o ese eku aduro ti mi o lagbara olohun olodumare yen ina egbele aye se nkan rere o nkan rere ko ni jina si yin o ko ni jina se bi yin o ese mo dupe lowo yin o gbogbo adaole amayo sire ksa a jo so bayi teyin na ma sojo bi e mo ke mo ma nda si kaka won ti o ni awon to fe korin igba wo ase yin na to wa ninu awon ku plotter gbogbo ẹ ti lọ tán òun náà ni mo sọ mo ní déjì wà bí ọṣẹ màwẹ náà wà bí gbogbo ẹ ti lọ nìyẹn ọlọrun ló dùn márùn ìyájẹ kí ẹyìn náà pẹ láyé o bẹ ṣe máa ń ṣe ìyẹn máa ṣe lọ ọmọ aráyé a máa fẹ gbé ọgbí ti yín mo dúpẹ lọwọ gbogbo yín ẹ ṣe púpọ o mo dúpẹ lọwọ yín o ẹ ṣe. Emi asan pe
My brother, my friend, His Imperial Majesty Obadiyeye Ogunwusu, Adupe Fọlọ́run. Ìgbà tí ń wọ àfin léde, mo dúpẹ́ Fọlọ́run, because ìgbà tí a bá bẹ̀rẹ̀, a ṣe gbà pọ̀ rẹ̀, Ọlọ́run dẹ̀ ń gbó gbogbo ẹ̀ yọ, Ọlọ́run tó ń ṣògbó ẹ̀ náà kò ní parẹ́, àwọn aláṣepọ̀ tó ń dúró tì yín, tẹ́ ń ṣe tó ń tù tó ń bà wọ̀n ní ìpínlẹ̀. Nígbà àkókò, Ọlọ́run Adéyílé Ọ̀tálé, Ọ̀tóòde, Ọ̀tá Àkọ́kọ́, ẹ̀mẹ́yàn tẹ máa sá fún, ẹ̀mẹ́yàn tẹ máa dúró fún. Ojúkójú tó bá ń wù yín, Ọlọ́run àbáwí. Ojúkójú tó bá wù yín, Ọlọ́run àbáwí. Olórí, láìpẹ́ láì jìnà, ìbejì ọkùnrin àtọ́kùnrin lórí la máa bẹ́ẹ̀ kún. Láìpẹ́ láì jìnà, ìbejì ọkùnrin àtọ́kùnrin la máa bẹ́ẹ̀ kún nílé. Ẹ̀mí gbogbo á dùn, gbogbo àtà fílé wa lẹ̀ láyé àtàláfíà la máa bá lé o. Àkàrà tó ní géyì, a máa spẹ́ òdúdúwà. Láti fi gé òdúà. Happy birthday to you, Kabiyesi. Happy birthday to you, Kabiyesi. Happy birthday to you, Baba. Happy birthday. Happy birthday to you. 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 Happy birthday to you.
Nibo, Ope Chufé, Kumbaba, Efe Nibo. We sure hope you enjoyed this video. For more entertaining video content such as behind the scenes of music videos and movies, music concerts, premieres, interviews and exclusive gists, subscribe now to our YouTube channel Goldmine TV and be unleashed into a world of super excitement.